fi sátìlé lọ́dún ṣùkúrán líláyé ọlọ́jọ́ ìbí dúpẹ́ òbíjà ìmú ọmọ Àníkẹ́ máa pẹ́ láyé. Sátìlé lọ́dún ṣùkúrán líláyé ọlọ́jọ́ ìbí dúpẹ́ òbíjà ìmú ọmọ Àníkẹ́ máa pẹ́ láyé. Àkọ́fẹ́ ti gbéṣẹ́ rẹ̀ dé bó ṣe ń dé sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní ìtumọ̀ tó dẹ̀ kọrin mọ́ ó ti pẹ́ta tí ń bá a bọ̀ Mr. Lecturer ọmọ ìyá rọ́ọ̀ṣì ẹ̀ lọ́dọ̀ mú wá dàkúndàbọ̀ láwùrà tó yọ mí iṣẹ́ má ṣe jóun mi ò kóró létí aráyé ilé ọlọ́jọ́ ìbí tòní má ti tún yá ilé ọlọ́jọ́ ìbí tòní má ti tún yá ìgbà ọdún tó bá lò ọdún kan ní ajẹ́. Nọ́físà ọlọ́jọ́ ìbí máa tẹ́tí gbọ́ èyí máa ní bọ́ọ̀lọ́hún ṣe ṣẹ̀dá ẹ wá sáyé àtọ́mà ní ẹni ìgbà tó kọ́ fẹ́ wá nígbà tátọ̀ yí padà ẹ̀jẹ̀ kíkí ló yí sí ẹ̀jẹ̀ kíkí yí padà òdì bá ṣí gbogbo pàtó bíbọ̀dì ìṣẹ̀ṣẹ̀ wá dé nínú ìyá tó ṣù mẹ́sàn-án fi pépéré lábákí àgùdù ẹ̀ wéwu ọmọ tọ́ni 5th of July Àníkẹ́ tó wá sáyé ọpẹ́ mi celebrant kò mọ́pẹ́ wá happy birthday to you Nọ́físà Kọ́láwọlé many happy returns Àníkẹ́ kò sámi. Ṣùkúrán líláyé ọlọ́jọ́ ìbí dúpẹ́ o. Every 5th of July kì máa ń ṣọjọ́ lásán. Ó yá àkọ́fẹ́ mo fẹ́ kí Nọ́físà ọlọ́jọ́ ìbí máa gbóhùn mi lọ. Máa kórìkì torí ire awú Àníkẹ́ ọlọ́jọ́ ìbí ó yá. Ọmọ kú lódò sani Nọ́físà ọmọ kú lómi lómi Àníkẹ́ ọmọ kú lódò tó ti ìgbórí wá ta ló sọ pé ẹ ò lódò kankan ẹbí wọn pé ta ń la ṣàtẹ́gọ́rọ́ ta ní dọ̀gọ̀dì yóò mi ìpákun o sàǹpàṣàǹpà bí ògógó lẹ̀ ń jẹ́ págànjìgàn nílùú ilé yín ń dùn o òkú tí bàbá yín gbé lọ sọ́jà tí ó ta náà kásọ̀ lérí tẹ̀yìn pélékun o ọdẹ òmu tún ní Nọ́físà Ọpẹ́yẹmí Ajíbọ̀rọ̀ nílé o Àníkẹ́ ló máa jí fọlá rọra ọmọ àlè bá ọ̀tá ní Nọ́físà adúró gbọ̀ngbọ̀n níwájú ogun ọmọ akọ̀ má gbọ́ tèké o adúró gbọ̀n nídìí òdòdó àràbà ìlú tí ń bẹ gbẹ̀rẹ̀ lẹ́rù o omi ńlá ti ń tẹ̀rí kílẹ̀lẹ̀ ọmọ Kọ́láwọlé ní Nọ́físà o kọ́mọ ìyá gúdú ẹ̀pẹ́ láyé happy birthday to you Ọpẹ́yẹmí many happy returns to Àníkẹ́ Àkọ́fẹ́.